lónìí ẹ̀yin followers mi ẹ̀yin tẹ́ ń wò mí ojú yín ò ní fọ́ o. Òun fẹ́ kọ́ yín ní kinní kan lógùn téèyàn fi ń gbádùn obìnrin, bó jẹ́ ọkùnrin ni tí wàá fi tíyàwó ẹ̀ ó mọ̀ gbádùn ẹ̀, bó jẹ́ obìnrin náà ni nǹkan tí ìwọ náà ó mọ̀ fi gbádùn ọkọ rẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn followers wa náà ní ṣé àmọ̀jù ògùn àrùn lọ ní la fi fẹ́ kọ́ yín ní ògùn yìí, a lè pè ní bóyá nǹkan àdódùn. Ojú tẹ́ fi ń wò mí ojú náà ò ní fọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń share program mi yìí, ọwọ́ náà ò ní fi gbọ́mọ sí, ò ní fi pàtàn. Ewé yìí náà ni tá à ń pè ní ewé tábà àbí tobacco leaf. Ẹja kó pọ̀ bíi mélòó, ẹ wá squeeze ẹ̀, ẹ gbó. Tẹ́ bá ti gbé omi tó bá ti jáde ńbẹ̀ náà ni omi yẹn lẹ máa add honey mọ́. Honey yìí ní méjèèjì náà ni, tó bá jẹ́ akọni kó mọ fi pa orí kíní rẹ̀, tó bá jẹ́ abo náà ni tó bá fi ń pa kò sí pé mi ń gbádùn ọkọ mi ni mo fi ń yàlè bí nítorí pé àgbèrè ti di ohun tí a fi ń ṣẹ̀ṣọ́ báyìí. Ẹ dákun ẹ máa continue láti follow page yìí. Ìwọ tó bá ní ìbéèrè lórí àwọn nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀ ni àbí tó tún rí yìí, ẹ message wa, DM wa. That is why comment section lórí wa available just for you to comment about what we are doing or if you have any question. Ṣókí lọ́bùrúgé èmi náà ni ọlọ́mọ wẹ́wẹ́.